is your problem? You know my team is by the right whenever the right is the meat by whenever. Go let's go turn it for your You're not gonna take it easy for me now. Ìyàwó ẹ̀ ni ó jẹ́. Ó sì máa tún torí wàá máa pariwo mọ́ mi pẹ̀lú pé ewúrẹ́ ni mí. Ayọ̀ bẹ́ẹ̀. Ṣé torí mi ò ti lu ẹbí ẹni máa lu wàrà kí n ti gbá ẹ lójú bá ẹ nímú? Mo jẹ́ káwọn ọmọ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi àbí? Ló ti lẹ́nu láti bá mi sọ̀rọ̀ báyìí. Ọmọ bìnrin. Torí yẹ́ tí mo fi jẹ́ mẹ́yẹn. Màá wá lù èyí apá yẹn wá gbé lọ bá àwọn arúgbó wọn lọ́wọ́. Sùúrù ní bàbá ìwà o, wẹ́rọ́ra ṣe. Báyọ̀ bá ti já kò ṣe é mú so. Sùúrù o, bàbá ìwà o. Ibi kò dá kankan mú ní sùúrù ní bàbá ìwà àgbà tó ní sùúrù. Okay, you know the abi? Odidi ilé ló ka òyìn tí ò ní sùúrù akọ̀dì. Ilé ló ka sùúrù ní bàbá ìwà. Kàsà lẹ́yìn sinimá wèrè mẹ́tẹ̀ẹ̀yìn ọ̀kan tí mi dé fún mi má ti sàbí ọdún ṣe. Ó tún ti dé pẹ̀lú tírélà ńlá gbàǹgbà. Another blockbuster lílé tó pàkọ́lé ẹ̀ ní sùúrù. Sùúrù tó pọ̀ lápọ̀jù lẹ̀mí aláìṣẹ̀ fi ń bọ́ sínú ìlà ìlú ẹgbà ní o. So ìwọ ni ẹranko yẹn, ìwọ ni ẹranko tó jẹ́ pé gbogbo ojú ayé ẹ̀ báyìí fi hàn. Yes, ìwọ ẹranko ni nítorí wípé ọkùnrin kọkùnrin tó bá ń ṣe ọwọ́ ẹ̀ sókè tó bá fi na ìyàwó ẹ̀ ẹranko ni. Irú àlejò ẹkúfẹ́ àbí? Irú àlejò ẹkúfẹ́? O tẹ̀sí wá rújọ́ fún ẹ. Kọ́mọ wa ní kí gbogbo ọkùnrin jáde kóbìnrin wa fẹ́ràn irú àlejò ẹkúfẹ́ ìwọ mẹkáníkì báwo ni ìfẹ́ tọ́jú ẹ̀ bí mo ṣe tọ́jú ẹ̀. Wo sórí tí Adétutù bá fẹ́ mi mechanic tó fẹ́ mi tí mi ní owó lọ́wọ́ tó bá ní ìfọ̀kànbalẹ̀ nínú ilé mi ó pè dà kó fẹ́ irú ìwọ ẹranko tó yẹ pé gbogbo ojúmọ́ ọjọ́ ayé ẹ̀ báyìí ló fi nà bí aṣọ. Ìgbájú ìgbámú ni lójoojúmọ́ bí kẹ́ríkẹ́rí ṣe ń bá ròde. Wo sinimá tuntun tá a pè ní Sùúrù kò gbà pé nǹkan ju nǹkan lọ. As written and produced by Midéfúnmi Martin Sàbíọdún. Directed by Afeez Sàbíọdún. Starring Bímbọ́sìn. Midéfúnmi Martin Sàbíọdún. Lateef Adédìméjì. Afeez Sàbíọdún ọwọ́. Yomi Gold. Kọ́ìnsọ́lá Ẹniọlá. Jọ̀kẹ́ Jìgàn. Sunday Ògúnrẹ̀mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Almaroof Media Network tó wà ní Movie City Àmì Arena Bọ́ládé Òṣòdì lẹ́kọ̀ọ́ ló ń mákẹ́ẹ̀tì ẹ̀. Sinimá tuntun tá a pè ní Sùúrù láti bẹ̀rẹ̀ dópin ló ti gbóná dá jìnnìjìnnì bọ́lẹ̀. Tó o bá ti dọ́jà òun nìkan ni kó máa bẹ̀rẹ̀ ẹ máa rà ó. Òkèlè gbígbẹ pẹ̀lú rọrùn. Ó sàn ju wàrà tó kún fún ìnira lọ. Wọ́n ní ìyà ẹ̀ ti pọ̀ jù.